alhamdulillahi alladhi arsala rasulahu bil huda wa dinil haqq lidhirahu ala dini kulli wa kafa billahi shahida. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna muhammadan abduhu wa rasuluhu. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọlọ́run tí a dá ọpẹ́ fún yìí, ọba kan ṣoṣo tí ò pé méjì, tí ò pé mẹ́ta. Mo rí pé ẹ̀yin ìyá mi ń pariwo, àwọn bàbá wa náà dẹ̀ dákẹ́ jẹ́jẹ́ yìí, ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Tí a bá wo aago wa, a rí pé aago 11 ti kọjá. Gbogbo tá a dẹ̀ ní ń bì tani ká fi sọ̀rọ̀ bóyá láàrin wákàtí kan, sọ ẹ má jẹ́ ká pariwo nítorí Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run bá ní ẹ̀kan sí. Alhamdulillah. Allah, ọba tí ó dá gbogbo nǹkan pátá, tí ò láfiwé, tí ò láfijọ. Ọba tó jẹ́ pé nínú ọlá, nínú àánú ẹ̀, gbogbo wa ìpátá a máa jí ronú kan ohun Ọlọ́run ni. La ṣe máa ń pe Ọlọ́run pé Allah is the absolute, the irresistible, ẹni tá a lè fi compare nǹkan kan. Allahu Akbar. Ọba àkọ́kọ́ tí ò ní ìbẹ̀rẹ̀, the last without any end. Ọba tó jẹ́ pé náà lánàá àánú ẹ̀ ó ń bọ́ wa, ó ń fún wa ní jíjẹ, ṣùgbọ́n bàbá ẹnìkan ò lè bọ́. He feeds all but is unfed. Ọba tó dákú tí ò kì í kú. Ọba tó ní gbogbo wa ẹ̀ ká máa sùn, ká máa tògbé, kóògbé máa ta wá, bẹ́ẹ̀ ni ògbé ò kì í ta Ọlọ́run. Ọba tó jẹ́ pé nínú ọlá, nínú àánú ẹ̀, his grasp is over every vision. Gbogbo ojú pátá ni Ọlọ́run bá lékè ọlá rí, but ojú kan ò rí Ọlọ́run ẹlẹ́dàá rí. Vision comprehends him not, but his grasp is over every vision. Kí n má waste àsìkò. Lẹ́yìn tí a kí Ọlọ́run, atọ̀rẹ̀kẹ́ àti gẹ̀fà nàbí wa Muhammad. Salatun ala khairil anami Muhammadin. Salamun ala Taha Musamma Muhammada. Ànábì wa Muhammad. Ọlọ́run ṣe ní the seal of the prophets, òpin àwọn òjíṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé whether we like it or not, ànábì kan ò ní dé lẹ́yìn ànábì Muhammadu mọ́. Ẹ jẹ́ má jẹ́ ká pariwo nítorí Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ànábì wa Muhammad, Ọlọ́run ṣe ní òpin àwọn òjíṣẹ́ Ọlọ́run, the seal of the prophets. Tánàbì kan ò dé lẹ́yìn ẹ̀ mọ́. Ànábì tí gbogbo àwọn tí ò ń ṣe mùsùlùmí gan tí wọ́n ń ròyìn, àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri gbogbo àgbáyé. Ìwé kan tó ń pè ní encyclopedia, ó ní of all prophets and religious personalities, ó ní ò tí ì sí ẹnìkankan òjíṣẹ́ kan tó láàmìlaka tó dàbí ànábì Muhammad. Arákùnrin kan kò kí ń ṣe mùsùlùmí, wọ́n ń porúkọ ẹ̀ ní George Bernard Shaw. Ó sọ̀rọ̀ nípa ànábì wa Muhammad. Nígbà tí ọkùnrin kan náà tún máa sọ̀rọ̀ Lamartine, ó ní wonderful Arabian teacher. In my opinion, he is far from being an antichrist. He must be called the savior of humanity. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ ẹnìkan wá sí ilẹ̀. Ó ní if greatness of purpose and smallness of means and outstanding result are the three criteria for measuring human genius, we may well ask, is there any man greater than Muhammad? Òyìnbó kan tún máa parí ẹ̀, ó ní the likeness of whom that has never walked upon the surface of the earth. Bí gbogbo wọn ṣe ń yin ànábì Muhammadu nìyẹn. Bẹ́ẹ̀ náà la wá rí àwọn tí wọ́n mẹ́nu àbùkù kan òjíṣẹ́ ńlá Muhammad.
èmi máa wá sọ kínní kan whether we like it or not ká mú ẹnu àbùkù kan jù bẹ́ẹ̀ lọ kò lè change iṣẹ́ ọlọ́run kò dẹ̀ lè yí nǹkan tọ́lọ́run ti ní plan wúwà lẹ́dí àrísàlà rasulahu bil huda wà dẹ́nẹ̀l haq lidhirahu wà ládínì kulli wa kafa billahi shahida. olè tí ó whether we rán like òjíṣẹ́ it or rẹ̀ not ọlọ́run ní èmi ni mo gbé òjíṣẹ́ lá Muhammad yìí kalẹ̀ pẹ̀lú ọ̀nà àmà bil huda àti ẹ̀sìn wà òdodo dẹ́nẹ̀l haq láti wá borí gbogbo àwọn that ìtókù Islam should prevail over all other religion in bí àwọn truth. kèfèrí fẹ́ bí wọ́n kọ̀. Whether they like it or not, Islam is coming to prevail. Lẹ́yìn tí mo wá kí ọlọ́run tá a tọrọ kí àti gẹ̀fà nàbí wa Muhammad mo mọ̀ pé kò sásìkò ni mo ṣe ń ge pépèpé mo kí gbogbo àwọn bàbá mi tán wà níkàlẹ̀ Nasfat Òṣogbo mo bẹ̀rẹ̀ kíkì mi láti from the executive council bàbá wa tí ọlọ́run fi ṣe chairman of this branch abẹ́lọ́nà lánàá àánú ẹ̀ ní mà padà síbú Àmín. bàbá wa Alhaji Adéyẹmọ mo kí the general secretary of the branch the assistant general secretary the vice president gbogbo àwọn tí kíkì mi tọ́ sí pátá àti gbogbo all members of the ESCO abẹ́lọ́nà lánàá àánú ẹ̀ ní mà padà sí ìgbàláyé láìda ẹ̀ ní mà padà síbú láhàwùlà wàlà kìwátà ìlà àbílà mo kí àwọn dókítà wa náà dókítà Lawal kọ́lọ́mọ́sà bá ń ṣe dáadáa fún yín mo wá kí gbogbo ẹ̀yin ìyá mi pátá abẹ́lọ́nà lánàá àánú ẹ̀ àdúrà kan wà tí máa ń ṣe fáwọn ìyá mo dẹ̀ mọ̀ pé inú yín máa dùn ọjọ́ ẹ̀yẹ ọjọ́ àyọ̀ yín ọlọ́run ní fi ń ṣàwátì o àmín. mo ti mọ̀ kí gbogbo yín lẹ máa ṣàmì ẹ̀yin bàbá mi ọjọ́ ayọ̀ tí yín wọn ní fi ń ṣàwátì o àmín. la hawla wala quwwata illa billah bí mo dẹ̀ ṣe ń gorí bí ń sìn ni wọ́n fún mi ní pépà kan wọ́n ní àwọn kan wà nílẹ̀ tí wọ́n jẹ́ Christian tá láwọn fẹ́ béèrè ìbéèrè mo wá bí chairman léèrè mo ní ṣé ká gbà wọ́n láàyè láti béèrè ìbéèrè ẹ gbọ́ ṣé ká allow ìbéèrè tó bá tó time question and answer. Very good. Inshallah, we are going to entertain questions here. Adúpẹ́ fún Ọlọ́run. Program yìí, mo mọ̀ wípé it's not meant for only the Muslims. Nígbà tí àwọn èèyàn sọ fún mi pé wọ́n ti ń pariwo lórí rédíò lọ́tún lósì mo ní very good. Definitely, some Christians will be privileged and opportune to be here and ask many questions relating to salvation and by the special grace of Allah gbogbo question náà la máa down adúpẹ́ fún Ọlọ́run. Now ní about mi lè rántí precisely I think it was 2001 or 2002 it should be 2001. You are correct. 2001 a ní opportunity láti wá sí Nasfat Òṣogbo and then it was at this place ní mọ́ṣáláṣí Kòsémọ́nì I know mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn àbí gbà náà nígbà tá a wá that was 2001 tọ́lọ̀ ń kádàrá pé àkọ́kọ́ máa wá sí Nasfat Òṣogbo branch but since then Ọlọ́run ò kádàrá pé a tún máa ní time láti tún fi wá mo wá ń tí ń rò ní mind mi dọ́kan pé well nínú àánú Ọlọ́run á mú time wá but a dúpẹ́ fọ́lọ́run here we are today. Now, without wasting much of our time, adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Wá sí òní pọ̀ torí pé kí ni we just must be thankful to Allah, the creator of the universe. Why? That Allah specially favored us by making us Muslims. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àánú Ọlọ́run la rí bàtà fi jẹ́ Mùsùlùmí. Wallahi. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn whether we like it or not Ọlọ́run ti prepare nǹkan méjì Ọlọ́run dá iná Ọlọ́run dá ọgbà àdẹ̀ra paradise àlìjánà bọ́lọ́run ti wá ṣe é whether we like it or not àwọn kan máa wọ iná àwọn kan máa wọ àlìjánà but question tó yẹ ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run ni pé oh Allah why did you do this nínú àánú Ọlọ́run Allah the supreme he does whatever he wills àṣeyí òhun ni tí ò sí bàbá ńlá bàbá ni tí ó mú Ọlọ́run mo wà nínú ilé lánàá mo wá ń gbọ́ ágúmẹ́ǹtì kan ní ojú wíńdò mi by the time tí mo wá jáde mo wá bọ́ sí faranda mo wá wo ìsàlẹ̀ I saw a sister with some of my younger brothers brother Lucas àti Ibrahim wọ́n jọ ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ mo wá ń gbọ́ tí sister yẹn ń sọ wípé ẹ tiẹ̀ mi lè di Muslim láíláí despite the fact pé wọ́n ń ṣí àwọn verses nínú bíbélì pé see this is what the Bible says this is what is contained in the Bible
she still insisted that you can never convince me. Mo wá wò pé Allahu Akbar, ẹ wo àánú Ọlọ́run, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àánú Ọlọ́run ló lé wa bá. Ẹni Ọlọ́run bá kádàrá pé yọ wọ̀ná, whether we like it or not, yọ wọ̀ná. Ẹni Ọlọ́run bá sọ pé ò ní wọ̀ná, wàláhì bó kù ìṣẹ́jú kan tí ó jáde kó láyé yóò di mùsùlùmí. Ṣùgbọ́n nínú fẹ́fọ́ Ọlọ́run wá so láìkí wa in his choicest blessing, ó wá fi wá sójú ọ̀nà títí ẹ̀, ó wá ní ká wà submissive, wàláhì kì í ṣe gbígbá agbára wa, kò kì í ṣe ọpọlọ, kò kì í ṣe bí màá ṣe wa, it is out of Allah's choicest mercy. Ìdí nìyẹn tí mo tún fi sọ lẹ́ẹ̀kan sọ pé to all Muslims here, congratulations. Àánú Ọlọ́run la rí gbà. Reason ni nínú ìgbà míì tẹ́ bá ń bẹ́ lómi sọ̀rọ̀ tẹ́ bẹ̀ mú ẹ̀rí wá, á wò báyìí. Mo bá ẹnìkan sọ̀rọ̀ for almost 10 hours. Ṣe ló ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀, a máa mírí á ní yes, it is there, you are correct, fine. Ilé náà wà ní Bíbélì, ó mà ṣeun o, wọ́n ti ṣì wá lọ́nà kẹ́, mo wá rò pé Ọlọ́run ṣeun. Mo ti convince ẹ̀, ó kù conviction. I think he should be convinced now. Kí n kà fi kálímọ̀ sí lẹ́nu. Mo bá ní kí ló wá kù báyìí láti ìgbà tá a ti ń sọ̀rọ̀, ó bá dìde, ó ní bọ̀dá Yusuf, bọ̀dá Yusuf, tó o bá gba Jésù ayé ẹ bàjẹ́. Mo wá lẹ́ni pé oh my God, I have just wasted my precious time, but kò dùn mí because Allah says invite all to the way of your Lord with wisdom and preaching and beautiful preaching and reason with them the ways that are best. Pèpè sí ojú ọ̀nà tí Ọlọ́run bá rẹ. Iṣẹ́ tó lọ ń bá fi rán yàn èèyàn gbúdọ̀ ṣe so that on the day of accountability, the D-Day, ẹ ní authority inú yín ó dùn láti sọ pé Ọlọ́run o, mo ṣe tèmi o. That is why we are created. Níbi tá a ti ń ṣe wá sí, the last lecture, our last lecture was held in Ògbómọ̀ṣọ́. A Christian sister came up on the stage, ló wá ní àfà. Kí ló dé? Bẹ́ẹ̀ ti ń ṣe wá sí láti àná. Ó ń dùn wá náà ó. Mo wá wò báyìí kí mo ní bẹ́ẹ̀ ni. Òdodo máa ń dùn yàn gbà míì. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin bàbá mi ìyá mi. Kódà Yorùbá máa ń sọ pé bọ́mọ ìyá méjì bá wọlé tí wọ́n rẹ́rìn jáde, wọn à bára wọn sòótọ́ ọ̀rọ̀. Mo ní o wá ń fi allegation kan wá sí kí gbogbo ń tà ń sọ yìí ló ń bí àwọn èèyàn. Mo ní má bínú my dear sister, let me just show you a quotation from the Bible. Àwa ní kí wọ́n ṣíbì kan, the book of Mark chapter 3 verse 5. Wọ́n ní ìgbà náà, Mark 3 verse 5, ní ìgbà náà bí Jésù ṣe sọ nǹkan wọ̀nyí tán, inú Jésù wá bàjẹ́, ó dùn dé ọkàn. Because of what? Bí Jésù ṣe ń bá wọn sọ̀rọ̀, wọ́n kàn ń wo Jésù báyìí ni pé kí ló ń ṣe eléyìí, kí ló ń ṣe arákùnrin, inú Jésù wá bàjẹ́. Mo ní ọ̀kan nìyẹn, that is number 1. Number 2, ibì kan wà nínú Bíbélì, wọ́n nígbà náà ni Jésù wọ inú sínágọ́gù, ó wá rí àwọn tí wọ́n ń tayò, ó wá fi okùn tẹ́rẹ́ ṣe pàṣán. Bíbélì ni ó wá wọ inú ilé, ó wá bẹ̀rẹ̀ sí na àwọn èèyàn. Ṣé inú èèyàn lè dùn? Èèyàn lè máa rẹ́rìn kó máa na àwọn èèyàn. Ìbínú ni, mo ní sẹ́rí pé Jésù náà bínú, ó wá láwa náà bínú, tá a láfijọ́ Jésù. Ó ní àfà, you are right, ẹ ti gbà, ẹ ti gbà. Ọmọ ẹ̀dá ènìyàn, ohun tó ń pè ní òdodo, ohun tó máa ń jáyàn láyà, tó máa ń báyàn nú jẹ́ nígbà míì ni. But for what purpose? Gbogbo àwọn tí ò kí ń ṣe mùsùlùmí tán wà ń bí, purposely tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi mọ̀ wípé in tó ṣe pàtàkì in your life is salvation. Where are we? Níbo là ń lọ? Whether we like it or not, every day bílẹ̀ ṣe mọ́ tílẹ̀ ń sún ni gbogbo wa ń jáde kúrò láyé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí ìjọ kan tọ́mọ ẹ̀dá ènìyàn ò ní kúrò on the surface of the heart. But the big question is where are we heading to? Gbogbo wa mí lọ sókè, à mí lọ sísàlẹ̀. Ọjọ́ kan wà tá a gbé lókè tí ò ní wálẹ̀ mọ́. And at the end of the day, wọ́n á wá gbé wa lọ. Gbogbo ilé tó jẹ́ ilé, ẹjọ́ ẹ̀dá kan bá dáhùn ọmọ yẹn lẹ́kùn wọn pariwo. Ilé bó ṣe lè wò kí ilé wa dáa tó, bó ṣe lè wò kó fáìn tó, wọ́n máa gbéyàn kúrò ńbẹ̀. We all know this. Wọ́n á gbẹ́ sàárè in less than an hour, wọ́n ti parí ẹ̀. Wọ́n wá gbéyàn síbẹ̀. A place that is doorless, windowless, spaceless, dark, wọ́n kàn park ẹ̀ and that is the end. Ó parí. Ṣebí gbogbo eléyìí náà là ń rí everyday. Ẹnìkan sọ́njọ́ kan, ó ní ẹ̀rù tí ẹ̀ bà mí. Ó ní but níbo là ń lọ? Ọmọ ẹ̀dá ènìyàn kan ṣoṣo nínú sàárè. And whether we like it or not, we will be there. Kò sẹ́ni tí ò ní kú. But èyí tó burú jù ni pé ńgbà tọ́lọ́ sọ́nà Al-Qur'an pé tọ́mọ ẹ̀dá ènìyàn bá dénú sàárè, àtà àzúrì tó lè máa kọ́ ọ̀bìrọ̀ kálà sáfàtà àlàmún. Immediately one is inserted into the grave.
the reality, the mist of darkness will just be exposed. The mist of darkness will just be exposed. That is why it is very much important here that the truth must be told. Adúpẹ́ fún Ọlọ́run. Lẹ́ni December 25, àwọn kan celebrate ẹ̀ lọ́wọ́ báyìí. Tó ní agbára gan, tó serious. Láti bí a week or 2 weeks ni wọ́n ti ń ṣe Christmas carol. Mo máa jí láago 4 lẹ́ni. Mo wá rí text message ẹnìkan send sí mi pé December 25, someone was born into this world. Mo wá rẹ́rìn. Mo ní ta ló sọ fún pé Jesus Christ was born on December 25. I was now reading a message tí Pope Francis tó sọ. Pope Francis himself agreed that Jesus Christ was not born on December 25. Look at the reality. Some years ago, I think about 2 years, Baba wa W.F. Kumuyi, ó ṣe press release kan jáde tó fi condemn pé Christmas ó wà idolatrous. Now, some pastors, some Anglican bishops, they were castigating him. Pé why must you do this? And this man is mad. Mo wá ka gbogbo TCC. Why Christmas is idolatry? Kó tó sọ̀rọ̀ ìtẹ́lẹ̀, gbogbo àwa Mùsùlùmí gan mọ̀ pé Jesus Christ was never born on December 25. Now, the Christians, they are celebrating December 25 as Jesus' birthday. What a manifest error. Show and be good. Very good. Monday, December 23rd, 2013. Christmas is idolatrous. Ìwé ìròyìn Punch ló gbé. Mo fẹ́ bèrè question méjì kan. Punch, ṣáwa Mùsùlùmí la ní? Ṣé Mùsùlùmí ni editor? Tá a bá wa sọ wípé ó bias. Without being biased, Kumuyi says Christmas is idolatrous. This is Punch, Monday, December 23rd, 2013. 2 days before December 25. Eléyìí ni mo kà gẹ́gẹ́ bí Christmas bombshell. Now, still, the Christians are still celebrating December 25 as Jesus' birthday. Despite the fact, just go on the Google, ẹ lọ sí orí Google kẹ́ wá wo the origin of Christmas. Mo wá jókòó mo ní what a manifest error. But in táwọn èèyàn ń rí, in tẹ́mi ń rí kọ́ làwọn èèyàn ń rí. Kí lèmi ń rí? Àwọn kan wá ń argue. The Anglican bishops, they were arguing with Kumuyi. The Apostolic faith, they were arguing with Kumuyi. Even the Redeemed Christian Church of God, they were arguing with Pastor Kumuyi that no, we can't condone that. We don't believe that. You are mad. You are insane. Èmi wá ń rẹ́rìn pé ó mà ṣeun o. Lórí Christmas náà fẹ́ para wọn sí. Ẹ dákun. Christmas náà ní o lẹ́sẹ̀ ńlẹ̀. Èmi ń wò pé àti Christmas o, àti crucifixion o, àti Holy Communion, àti Easter o, àti oúnjẹ alẹ́ Olúwa o, àti Christianity gangan itself, they are legless, they are bottomless, they are baseless, they are groundless. Wọ́n àti ẹ̀rí ìdíjókòó gbogbo wọn fàáwà rọ́dù ni. And fatless. Wama yabtaghi ghayra al-islam dinan fala yuqbala minhu wa huwa fil akhirati. Wama yabtaghi ghayra al-islam dinan fala yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹnikẹ́ni. Allah says nínú Al-Qur'an, ẹ máa wo, Allah says whoever. Tó bá lọ wá ẹ̀sìn mìíràn. Whoever desires any other religion. Yàtọ̀ sí Islam. Other than Islam. A kò ní gbà ní ọwọ́ rẹ̀. Ẹ máa wo straight. Ṣẹ́rí tí Ọlọ́run bá ti lo land, àwọn tó bá gbọ́ Lárúbáwá wọ́n pọ̀ bí dáadáa. Tí Ọlọ́run bá ti lè lo láàmù known, land never nìyẹn. Kò sí nǹkan náà. Land tọ́lọ̀ bá ti sọ, Allah says ẹnikẹ́ni, whoever desires any other religion other than Islam. A kò ní gbà ní ọwọ́ rẹ̀. Kábíyèsí Ọlọ́run. It shall never be accepted of him or her. Ní ọjọ́ ìkẹyìn. On the day of recompense. Òun yóò sì wà nínú àwọn ẹni òfò. That person will be among the losers. Àwọn ń sọ̀rọ̀ Christmas, à ń fa ọ̀rọ̀ Easter nígbà tó jẹ́ pé
ìpìlẹ̀ gan ti wọ̀. Ilé tí ò bá ti ní foundation, kò sírú decoration, kò sírú ceiling, kò sírú tẹ́lẹ̀ gbélé lórí, yóò padà ṣe kíni, yóò padà crumble. So kò sí foundation. The only religion acceptable to Allah, Wallah, Islam ni. And that is why today we have to be thankful to Allah. Gbogbo àwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ Islam, àánú Ọlọ́run ló lé wọn bá. We have too many facts, and by the special grace of God, Adam afiyan yìí ní kọ̀ọ̀kan. Nínú àánú Ọlọ́run, for the last 6 weeks now, à ń lọ káàkiri preaching the gospel of the kingdom of God. A Christian challenged us at Mawe. Only why are you going from one place to another? Nígbà tá a kọ́kọ́ ń plan pa máa ṣe program níwájú Redeem. Ẹ̀rù wá ń bá àwọn Mùsùlùmí kan pé níwájú Redeem. Mo ní good, kí ló ṣẹlẹ̀ sí Redeem? A fẹ́ ṣe wáàsí, ọ̀kan ò dira wọn lọ́wọ́. Ṣé báwọn tó gbé Redeem kalẹ̀, wọ́n mọ̀ pé Mùsùlùmí ló pọ̀jù ní Mọ̀wé. Wọ́n dẹ̀ gbé kalẹ̀ náà, wọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọ yín lọ náà, ẹ̀dẹ̀ ń wòran náà. We just fold our arms, and be seeing our wives and children being catered away into Christianity. Anyway, and by the special grace of God, in the series, Mawe lecture was the first in the series. After Mawe, we proceeded to Ibadan. Ní Mawe, Ọlọ́run kádàrá káwọn márùn kí wọ́n gba Islam níbẹ̀, including an elderly person, Mr. Raphael, all the way from Ilorin. Bá a ṣe kúrò ní Mọ̀wé, a bá bọ́ sí Adamasingba Stadium ní Ìbàdàn. Alhamdulillah, at Ibadan lecture the following week, we recorded 29 Christians into Islam. Kì í ṣe ń tàn sọ́nà fi di Mùsùlùmí àánú Ọlọ́run ni. After that, a kúrò ní Ìbàdàn níbo la lọ? Ilésà was a feat. And by the grace of God, mo ń wọlé náà mo rí àwọn èèyàn mi tán wá láti Iléṣà. Even among the sisters, àwọn tó gba Islam wà ń bí láti Iléṣà. Wallahi, nínú àánú Ọlọ́run, 61 Christians embraced Islam in Iléṣà. And that is Ìjẹ̀ṣà for you. Wọ́n máa sọ pé Jerusalem of the Christians, Jerusalem of Ọ̀ṣun ní Iléṣà. Ọlọ́run á kádàrá kí èèyàn 21 kí wọ́n di Mùsùlùmí. By the time tá a lọ, we were just receiving calls on phone. Hello, ẹjọ́ síbi program yẹn ṣùgbọ́n a rí CD kan tán fún wa. Ẹ dákun ẹjọ́ mi náà fẹ́ di Muslim. Hello, mo wà ń bẹ̀ mi lè jáde mi náà fẹ́ di Muslim bá a ṣe ń fi kálímà sáwọn èèyàn lẹ́nu lọ nìyẹn. By the time tá a kúrò Iléṣà, níbo la bọ́ sí? A bọ́ sí Ìkẹrẹ Èkìtì, where 21 new rivers to Islam recorded. 21 rivers converted to Islam at Ìkẹrẹ Èkìtì. Bá a ṣe kúrò ní Ìkẹrẹ, níbo la bọ́ sí náà? Now we now came to my hometown. Nílùú mi nílòbù, a ti ṣe program 13 years ago. But by the special grace of God, látijọ́ ta ti ń ṣe program, èèyàn kan gba Islam bẹ̀rẹ̀. Everybody knows Ìlòbù is predominantly Muslim, tabani àwọn numerical strength. Ṣùgbọ́n ní eléyìí tá a ṣe lọ yóò àwọn 29 náà darapọ̀ mọ́ Islam. 23 astagfirullah. 23 náà darapọ̀ mọ́ Islam. Àwa kúrò ní Ìlòbù, a bọ́ sí Jerusalem ti Ọ̀yọ́ state. That was Ògbómọ̀ṣọ́. At Ògbómọ̀ṣọ́ àwọn mélòó? 29. By the time Tawanka, for the last 6 weeks, we recorded 172 new revert or converts to Islam. Inú mi dùn wípé mo jẹ́ mùmínì. Inú mi dùn wípé mo jẹ́ akírun. Ìsìlámù yìí dùn ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá jájú mọ́wọ́ rẹ̀ wá. Ẹ ti ẹ̀ mọ́ pa Abdulhakeem. Okay. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Yusuf mọ́wọ́ rẹ̀ wá. Hakim mọ́wọ́ rẹ̀ wá. Ìsìlámù yìí dùn ọ̀rẹ́ jẹ́ àṣìṣe. Nínú àánú Ọlọ́run, they are converting to Islam nítorí pé Ọlọ́run fẹ́ràn wọn ni. Now, why are they embracing Islam? Why are they reverting to Islam? Why are they accepting the religion of their fathers? Wàhálà Islam ni ẹ̀sìn tọ́lọ̀ fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Ó ń ṣàlàyé fún yín nípa ẹ̀sìn. Allah says, Quran chapter nínú Suratul Shura 42 verse 13. Sharo alakum mina dini ma wasabi nuwa walladhi awhayna ilayk wa ma wasayna bi Ibrahim wa Musa wa Isa nakimuddin
wala tatafarraqu ó fi. ṣe àlàyé fún yín nípa ẹ̀sìn. Ọlọ́run ní ẹ wo ẹ̀sìn Islam tí mo fún yín yìí o mo ṣe àlàyé fún yín mo explain ẹ̀ fún yín mo jẹ́ kó yé yín wípé Islam tí mo fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run that came before Prophet Muhammad sallallahu alayhi wa sallam. ẹ̀sìn tí mo fún òun náà Ibrahim. ni mo gbé fún rẹ̀ ànábì Muhammadu. ó ní mo fún Musa. That you should establish religion. Ẹgbẹ́ ẹ̀sìn dúró and make Ẹgbẹ́ no ẹ̀sìn division dúró. therein. Kò sásìkò. Now, adúpẹ́ bọ́lọ̀ ń ṣe wá ní Mùsùlùmí. Nínú nǹkan tá a fi máa dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run bá àlékè ọlá fún wa ní Al-Qur'an, Al-Furqan, the book that needs no revision. Ìwé tí ò ní edition. Ohun tí ò bá ti ní revision ò lè lẹ́díṣàn. Ìwé tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ò lè tamper pẹ̀lú. And that is why lẹ́ni Islam fi ń kọ́ gbogbo tó ń gbé ti Islam wọ́n kàn ń parọ́ ni. Still nínú àánú Ọlọ́run ká ẹ lè mọ̀ wípé Islam ń lead Islam náà ni ó padà borí. Mo wá rántí ìwé kan tí mo ṣe ní 1998 to 1999 mo pè ní Islam and Wonders. bẹ́ẹ̀ni. Ìwé yẹn mo gbàgbé kí n mú lọ́wọ́. Nínú ẹ̀ mo wá ń ka daily sketch kan ní year 2000 wọ́n ní churches in Britain are being converted to mosques. Allahu Akbar. Bó ṣe wá rí gẹ́lẹ́ ní Manchester bẹ́ẹ̀ ló ṣe lè rí ní London. Wọ́n mú mi lọ síbi kan náà ní Germany. Bí mo ṣe ń wo ogo mosque yẹn báyìí náà wá ní do you know the funniest part tó wà lórí church yìí lórí mosque yìí mo ní kí ni tó funny jù wọ́n ní tó funny jù ni pé níbi gangan ni Anglican nínú àánú Ọlọ́run ó ti di mọ́ṣáláṣí. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق هو الذي أرسل رسوله بالهدى ليظهره على دين كله وكفى بالله شهيدا. ليظهره على دين كله وكفى بالله شهيدا. Whether we like it or not, àwa mùsùlùmí ẹjẹ́ àṣẹ sùúrù Islam is coming to prevail. Àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́ mọ́sà lo ẹnìkọ̀ọ̀kan wa ní sábàbí. A propagate Islam o. Propagate Islam is coming to prevail. Dandan ni àdéhùn Ọlọ́run ni ẹ wá wò ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi nínú Islam Ọlọ́run ṣe oore fún wa tó pọ̀. Al-Quran tọ́lọ́run fún wa the last challenge and the best call is unrivaled. Ìwé tí ò ní synonyms. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan wà tán pè ní synonyms, words and synonyms. Tí mo bá sọ wípé I want to go kí ni mo mean ní Yorùbá? Mo fẹ́ máa lọ. Tí mo bá tún ní I want to proceed kí ni mo mean? Mo fẹ́ máa lọ. Tí mo bá ní I want to advance kí ni mo mean? Mo fẹ́ máa lọ. Tí mo bá ní I want to move mo fẹ́ máa lọ. Ó fi hàn pé àti go àti move àti proceed àti advance what synonyms náà gbogbo wọn. Àwọn ọmọ ọ̀tá lè ní mo fẹ́ ṣí. Ní tó ń sọ náà ni pé mo fẹ́ máa lọ. mo fẹ́ já. Ọmọ ọ̀tá lè ní mo fẹ́ já kí ló mean? Ó fẹ́ máa lọ. Àwọn kan tó lè ní mo fẹ́ kánlẹ̀ ẹlòmíì àti ní mo fẹ́ párò lọ ẹlòmíì tí lè sọ pé mo fẹ́ gbé rọ́ mo fẹ́ bẹ́. gbogbo ìyẹn pátá synonyms ni ẹ wá wo Al-Qur'an ẹ ti já sí jù. kò sí ìwé mi ìjà sí kò sí ìwé tí ò wà synonymous tó wà synonymous pẹ̀lú Al-Qur'an ẹ wo mo máa ń mọ àwọn example kan wá tó máa ń fọ́nì sí mi tẹ́ ẹ bá ń ka àwọn ṣọ́ọ̀ṣọ́ rọ̀ ní Al-Qur'an for instance ẹ wo Qul huwallahu ẹ wo iná àtẹ iná ẹ wo bó ṣe ń bẹ̀rẹ̀ ẹ wo bó ṣe ń parí ìwé wo lẹ́lẹ́rí tó lè rí bẹ́ẹ̀ Qul huwallahu ahad kí ló parí ẹ̀ dal di Allahu samad kí ló parí ẹ̀ di dal làmúyálì wà làmúyú ládẹ̀ wà làmúyákùn láhù kufuwan ahad. Bọ́bá wa ló òní máa dẹ̀ òní máa dẹ̀ òun fẹ́ rọ̀ lẹ́ẹ̀ma gbọ́ iná àtẹ iná kálíkà ọ̀sá rọ̀ ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ fasali ní rọ̀bíkà wá ní arọ̀ ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ iná ṣáàní aká wúwà ní àbùkọ̀rọ̀. Kò sí ìwé kan tá ẹ lè fi wé Al-Qur'an and that is why today wọ́n pe òyìnbó kan ní Professor Takata Tagazon ní Canada ó wá mú Al-Qur'an ó wá ń kà ó wá dé stage kan ó wá rí ibi tí Ọlọ́run bá àlékè ti ń sọ̀rọ̀ nípa dermatology Allahu Akbar ó wá rí ibi tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ nípa skin tó wà lára wa bí awọ ìbá ti bó kúrò gbogbo nǹkan èèyàn ń fìlì ní o ó tutù ní o ó gbóná ní o ó lọ́wọ́rọ́ ní o kò ní sí ń bẹ̀ mọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ scientist ó wá discover pé skin yìí nígbà tọ́lọ̀ wọn sọ pọ́mọ èdè ènìyàn máa wọná béèyàn bá wá wọná báwo ìbá ti bó kúrò ó parí náà nìyẹn kò ní jẹ́yà lọ́mọ
kí wá ní pọ́pùn sí pọ́lọ́ wọn bá pọ́nìṣẹ́ tó bá ṣe àìgbàgbọ́ ó wá bẹ̀rẹ̀ sí kà ó wá dé Quran chapter 4 verse 56 Allahu Akbar ó wá débi tọ́lọ́ ti sọ pé náà lẹ́dínà kàfàrù bíi ayatina sáfà nùzílímù náà ràgùn lámà nàdìjà ti jùlùdú báàdàlì náà jùlùdà gẹ̀rẹ́ àlẹ́ àzúkùlẹ̀ àzábá iná láhà káànà ní àzíza ní akíma ọlọ́run ní èmi àwọn tó ṣe àgbàgbọ́ sí àyà wa àwọn tó ṣe kèfèrí sí àyà èmi ọlọ́run tí a bá ti mú tí wọn wọ́n wọnà kì í ṣe jáàmù mùsùlùmí ọlọ́run ní tí wọ́n bá ti wọ iná tí awọ kan bá ti ń jóná ọlọ́run ní tí awọ ara wọn bá ti ń bó kúrò tí wọ́n ń jóná a sì máa pààrọ̀ we míì sí will continue to replace the skin kí wọ́n lè bá gbádùn ìyá náà. ọlọ́ni a máa pààrọ̀ rẹ̀ a máa pààrọ̀ máa yín wá wò pé wo ètò ẹni tó kọ ilé báwo ló ṣe ni ó ṣe lè mọ̀ wípé the suffering will continuous by the constant replacement of the skin ó ní definitely ìwé gbọ́dọ̀ wá láti the creator of everything that is known what is hidden and what is revealed. تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. ayé rẹ̀ ọ̀dà alukuruhan kò sí ìwé tá a lè fi wé alukuruhan tẹ́ bá wọ́n sọ nípa science ó wà ń bẹ̀ nígbà tá a ṣe program Ìbàdàn a ní nǹkan tó ń pè ní dialogue debate with a very fanatical pastor fanatical débi wípé gbogbo àwọn èèyàn tó wà níbi program even the Christians wọ́n wò pé no this is nonsense and rubbish wọ́n ń porúkọ ẹ̀ ní Evangelist Olúlékè he challenged us for a debate ní stadium lọ́yọ̀ọ́ a dẹ̀ lọ síbẹ̀ a dẹ̀ ṣe first match later again he challenged us again a wá lọ sí Adamasingba stadium àwọn wo ló wà ń bẹ̀ ń bí ẹ̀dá kan náà wọ́n sókè good inú mi dùn ẹni bá wà ń bẹ̀ ń jọ́nà lọ́hùn ẹ̀ kẹlẹ̀ mọ̀ wípé no ní alẹ́ ẹjọ́ yẹn a Christian wanted to embrace Islam mo wá ní brother before you embrace Islam before we give you to kalimatu shahada ó wà ń bẹ̀ ní ìrọ̀lẹ́ ní ìgbà tí à ń bá Evangelist Olúlékè ṣe debate ó ní bẹ́ẹ̀ ni ìbéèrè tí mo fẹ́ béèrè ni if you are to be the moderator or the referee dákun fún wa ní score fún wa ní mark àti èmi àti ẹ̀ ó ní àfà màá fún Olúlékè ní 10% màá fún yín ní 90%. Yet he was a Christian then and later he embraced Islam. Man bẹ̀rẹ̀ sí sọ àṣẹ. Mo wá sọ fún Olúlékè wípé the topic of discussion the Bible and the Quran èwo ni ọ̀rọ̀ Ọlọ́run nínú àánú Ọlọ́run alukurani ẹyọ kan ṣoṣo tá à ń lò ní Òṣogbo ń bì wàláì kò yàtọ̀ sí ti Ifẹ̀ tí Ifẹ̀ yàtọ̀ sí ti Lóbù yàtọ̀ sí Tẹ́rẹ́tẹ́rẹ́ yàtọ̀ sí ti Kírun yàtọ̀ sí Ìràgbìjì alukurani Ọ̀ṣun state kò yàtọ̀ sí ti Ondo state Ondo yàtọ̀ sí tèkìtì Èkìtì yàtọ̀ sí Tọ̀yọ́ yàtọ̀ sí ti Lagos state gbogbo alukurani pátá tó wà Nàìjíríà ìbákan náà ni ti Nàìjíríà kò yàtọ̀ sí ti South Africa kò yàtọ̀ sí ti Republic of Benin Africa ò yàtọ̀ sí ti America yàtọ̀ sí ti Australia yàtọ̀ sí ti Austria ayọ̀kan náà ni alukurani lè àlọ́bíyà mo wá ní ẹ wo Evangelist Olúlékè kò sí gbogbo ibi tá à ń lọ pátá we go along at least with 80 different versions of the Bible yes ẹ dákẹ́ ẹ bá mi gbé wá síbí àpótí ẹ̀rí. kò síbi tá à ń lọ a Christian wanted to ask some questions ní Iléṣà mo ní my dear brother choose which of the Bible will you prefer ó wòkè báyìí ó ní ó rò ó bá gbé phone ó lọ sórí Google mò ń wò tell us any version of the Bible we provide for you nígbà tó sọ ó ní I would like us to use New Jerusalem Bible mo ní fine ẹ bá ń gbé New Jerusalem Bible wá mo ní ṣé yẹn wá ó ní okay wait ó ní ẹ jẹ́ ká lo New International Version mo ní ṣé yẹn ni ìyẹn náà wà kò sí tí ò sí New American Standard Bible ó wà New Jerusalem Bible ó wà New Living Bible ó wà New World Translation ó wà kò sí gbogbo ẹ̀ ló wà mo wá fẹ́ sọ fún yín about 8 weeks ago a wà ní University of Ibadan mo wá sọ mbẹ mo ní ẹ̀yin ọmọ university no one comes to academic environment to make bogus claim if anybody comes here and be making bogus claim that person will be reduced to an intellectual bastard gbogbo ẹ̀rí táwọn mú wá a kó wọn lọ́wọ́ níbi ìjọ mélòó kan ni wọ́n produce eléyìí jáde this is wonderful and fantastic tẹ́ bá wo bíbélì tí mo gbé lọ́wọ́ yìí wọ́n ya cross sí ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi
ẹ jẹ́ adúpẹ́ pọ̀nà ṣe wá ní mùsùlùmí. We are saying this torí wípé mo fẹ́ sọ fún yín lénìí. Ó ti tó. Lénìí. Wọ́n gbé wa mọ́. Ok wọ́n ní ká máa minimize òyìnbó díẹ̀díẹ̀ ọ̀dà Yorùbá pọ̀ ó ti mọ́ra ní. Lénìí matters lénìí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀rọ̀ ẹ̀sìn ó ti di òṣèlú. Òṣogbo láwa o. I swear to Allah ẹ bá mi kó àwọn òwe tán fi tako Islam wá. A Christian in Ilesha came up on stage ó ní àfà ẹ wo ayé yín lóde ní ìjọ wo lẹ rí Christiani kó sọ̀rọ̀ against àwọn mùsùlùmí tàbí kó ṣe ìwé kan tàbí kó mẹ́nu àbùkàn Islam rí. Mo wá rẹ́rìn mo ní à yẹ̀yẹ́yẹ̀yẹ̀ kò tiẹ̀ yẹ. Mo ní my dear sister bá a ṣe wà ń bí ìwé tá a kó wọ́pọ̀ books written against Islam. Mo lọ ṣe lecture fún wọn ní Federal Government College l'Ógbómọ̀ṣọ́ ó ti pẹ́. Christian yẹn bá Muslim sister yẹn bá jáde ló bá ní my brother why did you brother mi kí ló dé tẹ́ ṣe wá síbí ẹ má wá ṣe lecture fún wa mọ́. Muslim ni mí ṣùgbọ́n nígbà tí mo dé school yìí wọ́n fún mi ní ìwé kan ó yìí sálà mo ti kà á mo ti ráṣídé ẹ̀yin mùsùlùmí mi ṣe Islam mọ́. Mo wá wò ìwé kan ni wọ́n ní sharing your faith with a Muslim. Sharing your faith with a Muslim. This is one of the books written against Islam. Wọ́n kọ́ against Islam. Ẹ sọ pé one. Ìkànnì the Quran and the Trinity. Wàláì wọ́n kọ́ against Islam ni. Tí n bá ní kí n máa sọ àwọn nǹkan tó wà nínú ẹ̀ ẹ kà ọmọ rí ni pé àwa mùsùlùmí máa ṣe sùúrù o. Ó di mélòó? Ọ̀kan lélẹ̀ how we found Jesus 20 ex-Muslim bá a ṣe bá Jésù pàdé. Ó di mẹ́ta. Ọ̀kan kọ ìwé kan ìwé wọn ti kọ over 10 years ago. Almost 20 years ago wọ́n ní evangelist Ọlálékan ó wá pe táìtù ẹ̀ ó ní kàyéfì Alhaji bá Jésù pàdé ní Mẹ́kà. Aláràfà. Ó sì ta káàkiri mo wá rẹ́rìn-ín mo ní adúpẹ́ fọ́lọ́ Alhaji bá Jésù pàdé Mẹ́kà ìyẹn ló wá sọ di Christian ó ṣe mistake. Níbo ni ò bá ti bá Jésù pàdé Mẹ́kà náà ni àwọn àmọ́ kí pé Alhaji aláràfà ta ni aláràfà Jésù. Kí ni Jésù wá ṣe ó wá sàràfà. Lọ́ba ti rẹ́gí. Eléyìí ó ní the gate of hell is closed. The gate of hell is closed. Evangelist Túndé Olúfowóbí Àkúrẹ́ náà ti ṣe lé nínú àna Ọlọ́run ó ní mùsùlùmí ló ń tẹ́lẹ̀ òun wá lọ́lá nínú Islam òun lówó òun lókìkí àwọn èèyàn wá fẹ́ràn gan débi wípé ńgbà tó ń dé Mọ́kà ìjọba Saudi wá fún un ní ọ́fíìsì wọn wà ní number 34 Medina Road number 34 Medina Road Saudi Arabia òpùrọ́ olórí gbogbo òwe ìní eléyìí wọ́n pè ní who is this Allah by J.J. Omoshe ta ni Allah náà nínú ìwé wọ́n ní ǹjẹ́ ẹ mọ ìdí tí àwọn mùsùlùmí tí wọ́n ṣe kí ń lopó sí láti sin òkú wọn ìdí ni wípé nígbà tí ànábì Muhammadu fẹ́ kú ó wá ní ẹ̀yin mùsùlùmí o tí n bá kú ẹ má fi po sísin mí o sódà bí Jésù ṣe jí dìde ńjọ́ kẹta èmi náà fẹ́ jí o ó wá ní unfortunately for Prophet Muhammad he died the third day they were expecting him to rise up the third day gone he was unable to ọjọ́ kẹta lọ kò jíǹde ọjọ́ kẹrin lọ kò jíǹde oṣù kan kò jíǹde 10 years kò jíǹde 100 years kò jíǹde ọláyé Muhammadu wà bàjẹ́ kabẹ̀ náà olùkọ́ ẹ̀ ó ní ẹ̀yin Christian ó ní ìjẹ́ yìí mọ̀ pé Allah táwọn mùsùlùmí worship òòṣà ní jẹ́ bẹ́ẹ̀. Inna lillahi wa inna ilaihi raji'un. Ẹni tí ó ṣiṣẹ́ àlìjánná ó ṣiṣẹ́ ẹni tí ó wà àlìjánná ó ṣiṣẹ́ ẹni tí ó wọ náà kí ni ó ṣe. Eléyìí lọ́ọ̀yà kan ló kọ eléyìí adẹ̀kọ lẹ́tà sí pé please can you allow us we want to have a public debate with you Jesus Christ through the Quran God mankind disobedience and spiritual death. Ó sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kò bá kún gbé sí Islam to the Muslims and Prophet Muhammad àwa mùsùlùmí àjà àbínú why because Islam is a religion of peace. Ọ̀kan lélẹ̀ my hatred for Christianity tí èèyàn bá wo ìwé my hatred for Christianity ṣé ẹ mọ̀ pé ẹ fẹ́ wò pé mùsùlùmí kan ní ọkọ̀ but tẹ́ ẹ bá mu wàláì wọ́n kọ́ against Islam ni my hatred for Christianity wọ́n kọ́ against Islam ni. This is another one Islam Rising by Jim Murik book 1 wọ́n kọ́ against Islam. This is another one by Kóredé Ọláwọyìn ó ní Allah's Paradise ó wá bẹ̀rẹ̀ sí sọ àwọn àṣẹ níbẹ̀
ọ̀gá ẹ̀ olùlọ arákùnrin kan tó ń pè ní evangelist Isang ìyẹn kọ ìwé yẹn máa fọ́ ni o látijọ́ tí mo ti ń ka ìwé ó fọ́ ni gan ẹ pé kí ló pe title ẹ̀ my case against Allah. I have a case against Allah. Mo wá rẹ́rìn mo ní kò lè this man has a case with his creator. He has a case with his fashioner. Pray for democracy in Saudi Arabia. Ní 1997 àwọn ìrìdìmù ṣe pamphlet kan wọ́n wá pè ní 69 witnessing prayers against the Muslims. Inna lillahi wa inna ilaihi rajiun. Very provocative. 69 witnessing prayers against the Muslims. Wọ́n wá number 1 wọ́n ní Pray for democracy in Saudi Arabia. Pray for democracy in the kingdom of Saudi Arabia. And the quick death of King Fahd. And the quick death of King Fahd. King Fahd ni king ngbà náà. Pray for democracy in Saudi Arabia and the quick gbàdúrà kí ìjọba tiwantiwa kó jọba nílẹ̀ Saudi. Ẹ wá gbàdúrà pé ọba wọn Fahd ẹ wá gbàdúrà ọba wọn Fahd kó ṣe kí ni kó tàtẹ́rù ń pa. Number 1 nìyẹn. Number 2 wọ́n ní. The word Allah is not an ordinary name. The word Allah orúkọ tó ń pè ní Allah kò kí ń ṣe orúkọ lásán. Pray that God should cancel it. Pray that Allah God should help us destroy Allah. Ẹ bá wa gbàdúrà kí Ọlọ́run bá kó bá wa pa Allah run. Because Muhammad contracted HIV, AIDS and gonorrhea. Eléyìí wá fọ́nì wọ́n wá ní ànábì wa Muhammad wọ́n ní ànábì kó àrùn tí ò gbóògùn tá ń pè ní AIDS àti gonorrhea. That is why the Muslims are performing ablution. Ìdí nìyẹn tí àwọn mùsùlùmí fi máa ń ṣe àlùwàlá. Ìbùkún ni fún ẹni náà. Ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ọlọ́ọ̀bá ò ní ṣì wá lọ́nà. So many books written against Islam. Wọ́n wá kọ ìwé yẹn wọ́n pè ní Queen James Bible. Níbo ló wà? Queen James Bible. Nínú Queen James Bible yìí mo wá fẹ́ sọ fún yín àwọn tó ń lò àwọn gay ni ẹ jókòó àwọn ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin. Nígbà tí mo parí lecture tán lẹ́nujọ́ mẹ́ta yìí mo bá síbẹ̀ mo fi hàn Christian kan ló bá kà ó ní àfà wàhálà wá o. Ẹ máa wo bí preface ẹ̀ ní ibi preface kẹ́ ẹ fi pé àwa mùsùlùmí a ní láti dúpẹ́ fún Ọlọ́run. We didn't change anything else to create this edition. Wọ́n láàyè nǹkan kan padà nú edition yìí o. Ẹ jẹ́ n jump over. Wọ́n ní but the Bible Bíbélì is still filled. Ṣáálẹ́ nìkan tó lè ka èdè òyìnbó ń bì tó jẹ́ mẹ́mbà NASFAT lóṣogbo ń bì tí ò kí ń ṣe àwátá wáì tó lè ka èdè òyìnbó kán wá bá wa kà nínú Bíbélì in tó wà ní preface of the book of God. Can we see just somebody tó lè ka òyìnbó? Ẹ fún mi ní microphone. Kẹ́ ẹ lè rí pé àwa mùsùlùmí ọ̀rọ̀ wa tó ọpẹ́. Ẹ ṣe bàbá wa. Ẹ máa kà ń kọ̀ọ̀kan màmá tún. We didn't change anything else Then, to create this edition of the Queen James Bible. ẹ máa kà lọ. The Queen James Bible resolves any homophobic interpretations of the Bible. Yes. But the Bible is still filled Ẹ súnmọ́ bí. but the Bible is still filled with inequality. The Bible is still filled with inequality. Kí ni ìtumọ̀ inequality? Àgàbàgebè. àìṣedéédé And even contradiction. And even contradiction. Kí ló ń pè ní contradiction? Ẹ bá sọ pé Ọlọ́run ọba tóbi. Allah Ó yá o. That we have not addressed. That they are unaddressable. àti ẹ̀tí ìṣiṣẹ́ No débẹ̀. Bible is perfect. No Bible is perfect. Including this one. Including this one. àdúgbò lè bá ń gbé káàkiri. Kí wá là ń lù káàkiri? Ìbànújẹ́ ti fò lọ pátápátá. Ìbànújẹ́ ti fò lọ yáyá. Nítorí àwa kẹ̀kẹ́ wa lé wọn àlà. Àlà sọ wa dọ̀tun. Wọ́n parí.
ẹ mọ bọ́lọ̀ yẹn ṣe rí ni àjàdí wà níwájú gbogbo ẹni tó máa ń jẹ́ àjàdí kó má bínú o àjàdí wà níwájú adájọ́ wa ní ẹ pé ẹni tí kéèsì ẹ̀ kàn báyìí wọ́n wá ní case between Mr. Ajadi àti ìjọba Mr. Ajadi ó yẹ dọ́ọ̀kẹ́ Mr. Ajadi wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó gbé ọmọ ẹran bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ kò tí ì dáhùn lọ́yà Ajadi bá dìde ó ní my lord oníbàárà mi client mi kò jalè kì í jalè kò jalè rí kó jalè. adájọ́ wa ní Mr. Ajadi ṣé bẹ́ẹ̀ ni Ajadi wa wojú lọ́yà ó ní lọ́yà lọ́yà nítorí owó. ọ̀jẹ̀jẹ̀ ajẹ́wọ́ Dílọ. adájọ́ ẹ má bínú iṣẹ́ owó rẹ̀ ní í ṣe ọlọ́run mo gbé ẹran ọ̀rọ̀ bá wọ́n jalè ẹ sì foríjì mí ni kì í sì ṣègbà àkọ́kọ́ ẹ dákun ọ̀jẹ̀bi àbí ọ̀jẹ̀bi Pẹ̀lú àlàyé. àwa ń sọ lẹ́nìí wípé kò sí ìwé náà tọ́lọ́n bá sọ̀rọ̀ ní Al-Qur'an ṣe rò pé ọlọ́run sì sọ ni. أفلا يتدبرون القرآن Allahu Akbar. ولو كان من عند غير الله bẹ́ẹ̀ ni لوجدوا فيه اختلافا كثيرا. Wọ́n ronú nípa Al-Qur'ani ni. ọlọ́run ní ẹ wo Al-Qur'an ẹ ronú nípa Al-Qur'an ni. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ẹni tí ó yàtọ̀ sí Allah ló ti wá. tó bá jẹ́ pé ibòmíì ló ti wá yàtọ̀ sí èmi ọlọ́run ẹlẹ́dàá ni. Ẹ bá ti máa rí àwọn ọ̀rọ̀ tí ìbá máa takora wọn. làwọn ajáde fi ikhtilafan kathira. You will have found in it a lot of discrepancies, contradictions, manipulations, variances, variations, interpolations and fallacies. Ìbùkún ni fún ẹni náà. ẹ wá wò ó tẹ́ ẹ bá wá ń ṣe tafsiri eléyìí when you go tẹ́ ẹ bá bọ́ sínú bíbélì Allahu Akbar ẹ̀yin bàbá mi ìyá mi àmọ̀dúpẹ́ fọlọ́run tí a bá bọ́ sínú bíbélì deep down ẹ máa wò pé can we actually call this book the book of God? Look at the manifest error. And that is why Allah says in Quran chapter 2, verse 79, Allah says, woe unto those that wrote books with their hands. And they are claiming that this is from Allah. They are saying that this is from God. Wallahi, I am a Christian. Mo ní ó jókòó báyìí. Àwa ń fún ní contradiction nínú Bíbélì. Ó wá ń wò báyìí. Ó ní I have never seen this in my life. Ìbùkún ni fún ẹni náà. Támọ̀ pé lè wà nínú Bíbélì. Bíbélì ní ìbùkún ni fún ẹni náà. Tí ó mú orí ọmọ rẹ̀ tí ó sì gbà mọ́ àpáta. wọ́n lè dánwò NASFAT. dánwò. Wàláhì àwa Mùsùlùmí àánú Ọlọ́run la ló lé wa bá o. aṣọ òkèlè tẹ́ḿpìlì sì ya sí méjì. Honestly speaking ẹ má jẹ́ kí n lo bẹ̀ yẹn mi mọ ibi tí mo fẹ́ mú wá. A Christian challenge us. Ó ní kí ni wọ́n da Bíbélì wọ́n da Al-Qur'an nìkan láti inú Bíbélì. Mo ní will you keep short? Mo ní let me give you 2 instances. Mo bá fún ní quotation kan mo fún ní kejì. Ó rẹ̀ kí ni tí mo fún? Mo ní wọ́n da Al-Qur'an nìkan láti inú Bíbélì good. Can you please read the book of Genesis chapter 6? Let's read Exodus 31 verse 17 now. Olúwa sì wí fún Mósè wípé. Exodus 31:17. àmì ní í ṣe. Bíbélì sọ wípé it is a sign àmì ní í ṣe o. láàrin Ọlọ́run àti àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì. nítorí Ọlọ́run dá ọ̀run àwọn ayé ní ọjọ́ mẹ́fà. ní ọjọ́ keje. mú bọ̀ nítorí Ọlọ́run dá ọ̀run àti ayé for 6 days. ní ọjọ́ mẹ́fà. ní ọjọ́ keje. ní ọjọ́ keje. ó sinmi. Ọlọ́run wá sinmi. ó sì tún tura. He rested and he became refreshed. láì ṣe kọ̀ǹpútà. ó ní Ọlọ́run ṣe lè sinmi irọ́ ni òun níta ní pa. nígbà tá a ṣínú Bíbélì Exodus 31 verse 17 Ọlọ́run sinmi Bíbélì elédè òyìnbó ó ní God rested and he became refreshed. Ó wá wò báyìí mo ní wá gbọ́ èyí tán wá dàkọ nínú ẹ̀
dájúdájú Allah says surely. adá sámà àti ọ̀run fún ọjọ́ mẹ́fà Fi sitatin hayamin. ní ọjọ́ keje Wama masana min a kò lugubi. sì káàárẹ̀. Kò sí rẹ̀ èmi Ọlọ́run. Mo ní èwo ni wàá múnu méjèèjì, ìkan lọ́lọ́ ń sinmi, ìkan ní kò rí Ọlọ́run. Ó wò báyìí, mo ní kò tí ì tán. ó sì ṣe Ẹ̀hẹ́n. ní ìtura ọjọ́ Nínú Bíbélì, look at another insult. The book of Genesis chapter 3 láti verse 6 títí dé 8. Wọ́n ní ó sì ṣe. Ẹ̀hẹ́n. ọlọ́run sì sọ̀kalẹ̀ ní ìtura ọjọ́. In the cool of the day, Bíbélì ní Ọlọ́run wá tẹ sánmọ̀, Ọlọ́run wá sọ̀kalẹ̀. ìkà Ẹ máa wo yín sọ̀tò, Ọlọ́run wá rìn báyìí, ìkà, ìkà ìkó, ìkà ìkà, ìkà. ìkà. Wọ́n láì bó ṣe wà ní Bíbélì nìyẹn. Ẹ̀hẹ́n. Ṣíbí Abdulhakeem kò kà dáadáa o. ádámù àti éfà sì fi ara wọn pamọ́ fún olúwa ọlọ́run. Genesis chapter 3 from verse 6. Ọlọ́run wá tẹ sánmọ̀ bá, Ọlọ́run wá rìn lọ báyìí, ó wá rìn lọ báyìí. Ẹnìkan ní àfa Yusuf wàhálà tiẹ̀ gan pọ̀, mo ní kò ní pọ̀, Bíbélì ló fà á. Now, tẹ̀síwájú. olúwa sì kọ́ Ọlọ́run ṣe kí ni? olúwa sì kọ́ Mi ìgbọ́ dáadáa. olúwa sì kọ́. Bíbélì ní Ọlọ́run bá wa kọ. Mo wá ní my dear sister, ṣé inú ẹlẹ́dùn kan sọ pé bàbá rẹ̀ ń kọ? láìsẹ̀ Ah, ó yẹ ní láíláí, bàbá mi ò ní kọ. láì Ọlọ́run wá lọ́dún. dá bàbá rẹ̀. Bíbélì wá ní Olúwa sì kọ. láìsí Ó lóko ní àáfà ṣe rí, mo rò pé àwọn tó translate ibẹ̀ yẹn orí wọn ò pé. Mo ní fine, ẹ tẹ̀síwájú. ádámà Ọlọ́run wá ní Ádámà. ádámà Ọba àlékè ọlá tó sọ̀kalẹ̀. Wọ́n wá ń pariwo pé Ádámà. níbo ni ìwọ wà. Let me see you. má ṣe ojú mi báṣubàṣu jẹ́ èrí ọ. my friend. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Is it commonsensical for God's sake that the majesty of Allah, the creator of all things, the fashioner of everything, the doer of whatever he wills, the bestower of rational color, the knower and everything, the Lord of incomparable majesty, authority and power, kí Ọlọ́run wá sọ̀kalẹ̀ kó wọ́n máa pé Adam, where are you? ó sì wí pé Ẹ wá mọ pọn tádámọ̀ náà sọ, Ádámọ̀ wí pé ẹ̀rù rẹ ló bà mí ìwọ Ọlọ́run o, ẹ̀rù ẹ bà mí ni, nítorí mo wà ní ìhòhò. nítorí oníkámọ̀sí àti ṣe. olúwa sì wí pé Èmi wá gbọ́ tó sọ̀kalẹ̀, mo ní ọkùnrin ìdè, mo wá lọ sápamọ́ fún ẹ because mo wà ní ìhòhò. Ẹ̀hẹ́n. olúwa sì wí pé Bíbélì ní Ọlọ́run tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé ta lẹni tó sọ fún ọ pé ó wà ní ìhòhò. Christian tí ẹ bá believe kó wá wo Ọlọ́run wá wípé ta ló sọ fún ẹ pé ó ti wà hóhò? Ó fi hàn pé Ọlọ́run gan mọ̀ pé ó ti wà. Inna lillahi wa inna ilaihi raji'un. Ọmọlẹ́yìn Kristi kan fẹ́ gba Islam jọ kan lákùrẹ́, ó ní àfà ṣe rí ọ̀rọ̀ Ádámù àtọ́lọ́run tẹ́ ti ń ká yìí, bẹ́ẹ̀ ṣe ń ká yẹn ọpọlọ mi ti dàrú. Ẹ jọ̀ọ́ jẹ́ kí n kúrò nínú Christianity yẹn kí n tiẹ̀ kọ́kọ́ di Muslim náà. Mo ní ayé ada. Abdulhakeem tẹ̀síwájú. ta ni ó sọ fún ọ pé ó wà ní ìhòhò. Ọlọ́run ṣe àwọn abílẹ̀ rẹ̀ pé ta ló sọ fún ẹ pé ó wà ní ìhòhò? ìwọ jẹ nínú igi nìbí. Ọlọ́run tí wọ́n abílẹ̀ rẹ̀ pé abo ìwọ ọmọdé yìí ó burú o, abo ti jẹ́ kí tí mo ní kó má jẹ ni. èyí tí mo wú fún ọ kí o má jẹ. Mo wá bi Christian yẹn léèrè, mo ní ṣé o ti gbọ́ eléyìí portray Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ò ní ìmọ̀ kọ̀kọ̀. Mo ní now ẹ wá wo Al-Qur'an, ẹ wá gbọ́n tí Quran sọ. Ǹjẹ́ Ọlọ́run lè sọ̀kalẹ̀? Ǹjẹ́ ó lè máa wáyàn kiri? Ǹjẹ́ ó lè nímọ̀ kọ̀kọ̀? In Quran chapter 3, Suratul Al-Imran, verse 5. Inna Allah Ayé rẹ̀ ọ̀dà. la yakhfa alayhi shay'un fil ardi wala fis samai. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run jàre. Ọlọ́run ní inna Allah, dájú surely kò sí nǹkan kan tó pamọ́ fún Allah. èmi Ọlọ́run nínú sánmà kankan ò pamọ́ fún mi, nílẹ̀ kankan ò pamọ́ fún mi, orí igi kankan ò pamọ́ fún mi, inú omi kankan ò pamọ́ fún mi, inú star kankan ò pamọ́, inú Mercury, inú Jupiter, inú moon, inú sun, inú Uranus, inú Pluton, kò sí tó pamọ́ fún mi Ọlọ́run. It is an insult par excellence kí Ọlọ́run bá àlékè ọlá wá ṣẹ̀ sọ̀kalẹ̀. Ẹ jẹ́ n tún fún yín lẹ́yọ kan sí tàbí nínú méjì. ìpọ́njú mi Bíbélì ń sọ̀rọ̀ kan, ó ní inú ìpọ́njú mi. èmi ké pe olúwa. That is the book of 2 Samuel chapter 22 verse 7 to 9.
ó ní èmi Dávidi wá ń ké pe Ọlọ́run. Igbe mi sì wọ etí rẹ̀. Igbe mi ó wá ń wọ inú etí Ọlọ́run lọ. Ìpìlẹ̀ ọ̀run sì mì. Ìpìlẹ̀ ọ̀run wá ń mì tìtì. Ó sì wá rìrì. Nítorí tí ó bínú. Torí pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí bínú lọ́wọ́. Káyọ̀sì Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run bẹ̀rẹ̀ sí bínú lọ́wọ́. Èéfín sì jáde láti wo mú Ọlọ́run wá. Láì mu sìgá. láì ṣe jẹnẹrétọ̀. Allahu Akbar. Allahu Akbar. Àwọn tó kọ Bíbélì dáràn wájú Ọlọ́run. Insult. Bíbélì ní èéfín wá ń yọ ní ihò mú Ọlọ́run. Mo wá ń bi ẹnìkan léèrè mo ní is it common sensical kéèyàn ní ìgbà tí mo dé ilé mo rí dáàdì yín wọ́n jókòó síbi cushion wọ́n ń gba tẹ́gùn mo wá ń wo èéfín bó ṣe ń jáde ní ihò mú wọn. Kò tí ì wá parí o kí ni Bíbélì tún sọ. Iná sì tún jáde látẹnu rẹ̀ pẹ̀lú. Olúkòso. The Bible succeeded in symbolizing God. Olúkòso. Nítorí wèrè Ọlọ́run. Mo ń bọ̀ kò wá jọ mí lójú. Allahu Akbar. Kò wá jọ mí lójú. Èmi wá ń wò pé kí la fẹ́ fi bí ṣe èéfín yọ ní ihò mú Ọlọ́run iná ń yọ lẹ́nu ẹ̀ mo bá gbọ́ orin mo ní ó parí kí lórin yẹn àwọn Christian náà lọ́kọ́ o wọn ní ọba ni yóò máa jẹ́ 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 ọba tí a pè tó ń yọná lẹ́nu ọba ni yóò máa jẹ́ ọba tí a pè tó ń finá dára ọba ni yóò máa jẹ́ ọ̀rọ̀kọ̀rọ̀ nìyẹn o ọba tá a pè tí ń yọná lẹ́nu tó ń finá dára. Mo ti rí oríṣiríṣi orin. Dáńfó tó pa Sétà Jésù ló wá kọ́ èmi ní kọ́ńdọ́ rẹ̀ mo ti rí Dáńfó tó pa Sétà Jésù ló wá kọ́ lọ́jọ́ yẹn. Wọ́n ti sọ Jésù sí Dáńfó dẹ́rẹ́bà. Kọ́lọ́jọ́ wà dé NASFAT ó lè káwọn èèyàn. Jésù tún di Dáńfó driver mo bi ẹnìkan léèrè àwa mùsùlùmí la pọ́n Jésù léjù ńbẹ ní ìwọ ti rí Dáńfó tó wa Sétàn Jésù ní wakọ̀ ẹ ṣe ni sọ Jésù ní driver. Àwọn obìnrin kan kọrin kan wá ní alárinà olèmí mímọ́ jẹ́ èmi jẹ́ aya Jésù mi jẹ́ ọkọ. Ó gba ìyàwó yàwó jọ̀wọ́ mú mi délé ọkọ mi o kí n lè bọ́ lọ́wọ́. Gbogbo wa la máa ń ṣàdúrà ọlọ́mọ yà wá ń wéèrè o kódà bó ṣe ìṣẹ́jú kan ọlọ́mọdé àyà wèrè o wàláhì Bíbélì sọ pé bọ́ọ̀lù ń ṣe wà yẹn nínú Bíbélì Ọlọ́run máa ya wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Christian kan ní àfà ẹ pa wá ni mo ní mi wọ̀n pa yín ó wà nínú Bíbélì bẹ́ẹ̀. Nítorí wèrè Ọlọ́run. ẹ lọ wo the book of 1 Corinthians kan ló wà ní. Bẹ́ẹ̀ni chapter 1 láti verse 25 wọ́n ní nítorí wèrè Ọlọ́run. Ọgbọ́n ju ènìyàn lọ. A máa gbọ́n ju ọmọ èdè ènìyàn lọ. Àti àìlera rẹ̀. Tí ó yẹ kí wèrè tiẹ̀ kọ́kọ́ kọ lọ Ọlọ́run kó tó di pé yọ̀gbọ̀n dé èèyàn lọ. It is an insult. La fi wò pé ká bára wa dúpẹ́ fún Ọlọ́run and finally. Nígbà náà. I want to tell you ẹ jẹ́ àti gbogbo yẹn lẹ̀. I want to tell you that Jesus Christ was neither killed nor crucified. Màá fi yẹn ká ṣẹlẹ̀ so that àwọn tó bá ní question gbogbo ẹni bá ní ìbéèrè ẹ dákun kán rárá máa bọ̀ wá síwájú bí díẹ̀díẹ̀. Jesus was neither killed nor crucified. Wàláhì níbi tá a ti ń ṣe wáàsí ìbéèrè kan wà tó jẹ́ pé Christian kan bi wá léèrè ó wá dúró báyìí ó ní àfà reality ni o mo ní kí ló ṣẹlẹ̀ ó ní tó bá lọ jẹ́ pé Jesus Christ was not killed or crucified like we Christian believe ó ní wàhálà wà ọmọ níbẹ̀ ni wàhálà pọ̀ Bíbélì ló parí ẹ̀ ó ní gbogbo ẹni bá sùn ní àyà Jésù. Gbogbo àwọn tí ó sùn ní àyà Jésù ń ṣègbé. Bíbélì ló sọ nínú 1 Corinthians chapter 15:12-18. Tẹ́ ẹ bá lọ establish pé Jesus Christ was never killed. Ẹ̀dẹ̀ wo lé ni mo fẹ́ sọ fún yín everywhere every step bẹ́ẹ̀ bá ti ń rìn lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn orin wọ́n lè ní ó bá kọ́ lọ rẹ́ mú ó bá kọ́ lọ rẹ́ mú ẹ̀jẹ̀ Jésù ọmọ mi rí ó bá kọ́ lọ rẹ́ mú. Ẹ dákun ṣé ẹ̀jẹ̀ èèyàn ṣó bá kọ́ lọ wa mu. Ìwọ ló kú kémi lè ìwọ ló jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa pàṣẹ lọ́rùn rẹ̀ kò máa níye o ṣeun Jésù ikú oró tó bá kú ẹ̀ṣẹ̀ tó bá jẹ gbogbo rẹ̀ ló ti kó lọ
Jésù Olúwa ó máa ṣe o, torí rẹ̀ mo fi jà. Àjẹpẹ́ ìyà. Mo wá sọ, mo ní there are so many places in the Bible tó tako pé Jésù gan wọn kàn má gbélébù. Tí Matthew bá report tẹ́ ẹ bá kà báyìí, Luke ó dẹ̀ sọ pé Matthew yé tarẹ̀ irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ó sí ń bẹ́ẹ̀. Ebe o ti sá lọ. So many places tó bá jẹ́ pé lásìkò question and answer tá a bá ń tẹ̀ ń ṣe wá sí àkínfẹ́ lò contradictions lórí Jesus crucifixion. Bẹ́ẹ̀ sì ni ohun tí gbogbo wọn bá ń sọ náà ni pé àwọn tí ìgbàgbọ́ wa dúró lórí ẹ̀jẹ̀ Jésù, ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, èmi kò gbẹ́kẹ̀lé nǹkan lẹ́yìn orò kan lá Jésù, mo dúró lé ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwa dúpẹ́ pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí. Mi wá ní kó tó di pé àwa gba ìbéèrè, kó tó di pé àgbà ìbéèrè just for 5 or 6 minutes ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa kan, ẹ jẹ́ kí n sọ pé pásítọ̀ yìí nínú àánú Ọlọ́run ṣọ́ọ̀ṣì 5 ló wà lábẹ́ wọn ní Edo province. wọ́n fi ń mú nǹkan jẹ. Nígbà tí àánú Ọlọ́run máa tó, this pastor embraced Islam. Honestly, nínú àánú Ọlọ́run, Pastor Joseph Sunday Awoshina, pẹ̀lú àánú Ọlọ́run, àwọn náà wà níbí. Kò ní dáa ká mọ̀ fún wa ní testimony bí ìṣẹ́jú 5, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. I have the honor to call onto this stage our former pastor Awoshina, now Malam Nuruddin. Salaam alaikum wa rahmatullah. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ̀yin náà wo bí tẹ́ ẹ wà ní ìsìn tó tù yín lára. Mo gbà ní àdúrà, Ọlọ́run á jẹ́ ó tù wá dára dé àlìjẹ́nà. Ìkíní, mo ní little time tí mo fẹ́ fi sọ̀rọ̀. Ṣùgbọ́n mo need láti fi àwọn nǹkan kan kéékèèké hàn tó sún àwa débi Islam. Ìkíní, mo lọ nílé ayé mi, mo kọ́kọ́ lọ sí Wosem Bible College and Theological Seminary, Lagos campus under CAC. Ìgbà tí a jáde tí wọ́n máa fún mi ní certificate, wọ́n fún mi ní certificate Wosem Theological Seminary Ilesa, láìmọ̀ Ilesa rí. Tòótọ́ ọmọ Ọ̀ṣun ni mí, bẹ́ẹ̀ tí ilẹ̀ Haúsá làwọn á dàgbà sí tá a fi gba Èkó lọ. Ìgbà tó fi fún mi ní certificate mi ò mọ Iléṣà. Mo wá béèrè pé kí ló dé tí mo fi lọ sí kọ́lẹ́ẹ̀jì Èkó tẹ́ ẹ fún mi lélẹ́yìí. Wọ́n ní ẹ̀mí mímọ́ ni ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní problem nìyẹn.